ti wá bẹ popsi ẹ̀yin náà mọ̀ pé misunderstanding wà. Ọmọdé òde lè mẹ́kọ́ jẹ́ kó má ra lọ́wọ́ ṣó ti yẹ yín so mo ti wá bẹ̀ wọ́n I came all the way láti wá bẹ̀ wọ́n lórí set mo dẹ̀ láwọn kan tán dúró síbẹ̀ inú wọn ò dùn wá àrùn wọn ẹjọ́ sà. tẹ̀gbọ́n tó sọ ti gbọ́ èyí fáǹsẹ̀ bọ̀ èmi mọ̀ pé bó ṣe bẹ̀bẹ̀ yìí ó máa tún ṣe mí bọ̀ tó bá ṣe mí láàrin èmi àti yín. ẹ̀yin èèyàn wa Wùmí torí ẹ láti padà lọ bẹ Afeez ọwọ́ ó ti padà lọ bẹ arákùnrin yìí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà tí àwọn méjèèjì tí wọ́n ti jọ fà lọ́nláìn ó ti bẹ̀bẹ̀ wọ́n ti parí ìjà o ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká gbádùn èyí tó kù. gbére ni o. ẹ̀yin náà ẹ̀bẹ̀ mi wọ́n máa ń fọ àgbàlagbà ọmọdé jẹ. ẹ jọ kí ni mo fi ṣe. ẹ má jẹ́ ká padà sí. jẹ́ a padà síbẹ̀ kí ni mo fi ṣe. comfort zone. kí mo fi ṣe. comfort zone. àgbà ti gbélé yẹn máa wọ̀ ní. ọmọ bínú. wọ́n ní mo máa ṣe mí mi ò lè ṣe mí. o ti lóhùn ní ṣe mí ṣó ti yé. but ẹ̀yin tẹ́ fẹ́ dìrọ̀ mọ́ ibẹ̀ yẹn ẹ má lọ wá o no follow back door enter. ẹjọ bàbá mi lélẹ̀ ó ti pẹ́ gan. ọmọ mi rè o ọmọ mi rè o ti kò sí wàhálà òbí wulẹ̀. ojú yín sì lè mo mọ̀ yín tẹ́ bá ti. ẹ̀yin olúwa ló go. ẹ̀yin olúwa ló go. èmi rè é wàá sórí rè o èmi rè é àtúbà yìí lọ èmi rè é ọmọ dáadáa ṣùgbọ́n ìtẹ́lágù. ọ̀tẹ̀gbọ́n tó sọ ti gbọ́ èyí fáǹsẹ̀ bọ̀ èmi mọ̀ pé bó ṣe bẹ̀bẹ̀ yìí ó máa tún ṣe mí bọ̀ tó bá ṣe mí láàrin èmi àti yín gbére ni o. ẹ̀yin náà ẹ̀bẹ̀ mi ẹ̀yin náà mọ̀ pé misunderstanding wà ọmọdé òde lè mẹ́kọ́ jẹ́ kó má ra lọ́wọ́ ṣó ti yẹ yín so mo ti wá bẹ̀ wọ́n I came all the way láti wá bẹ̀ wọ́n lórí set mo dẹ̀ láwọn kan tán dúró síbẹ̀ inú wọn ò dùn wá àrùn wọn ẹjọ́ sà. wọ́n máa ń fọ àgbàlagbà ọmọdé jẹ. ẹ jọ kí ni mo fi ṣe. ẹ má jẹ́ ká padà sí. jẹ́ a padà síbẹ̀ kí ni mo fi ṣe. comfort zone. kí mo fi ṣe. comfort zone. àgbà ti gbélé yẹn máa wọ̀ ní. ọmọ bínú. wọ́n ní mo máa ṣe mí mi ò lè ṣe mí. o ti lóhùn ní ṣe mí ṣó ti yé. but ẹ̀yin tẹ́ fẹ́ dìrọ̀ mọ́ ibẹ̀ yẹn ẹ má lọ wá o no follow back door enter. ẹjọ bàbá mi lélẹ̀ ó ti pẹ́ gan. ọmọ mi rè o ọmọ mi rè o ti kò sí wàhálà òbí wulẹ̀. ojú yín sì lè mo mọ̀ yín tẹ́ bá.